lónìí ni mo wá kí. Ọmọ Ọlábánjí orí rẹ̀ àfiré ni lọ́jọ́ gbogbo. Ọ̀rẹ́ mi aládùúrà, àdúrà òkúkú níṣe tirẹ̀ ti láṣẹ àdáni wáyé. Okú ayọ̀ okú ọdún tó ní o. Ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ rẹ̀ láṣẹ àdáni wáyé. Ó nífẹ̀ẹ́ yìí ṣàṣemọ̀. Bí Mádé Sálága náà ni mo ń ké sí o. Alága tó mòye oníṣìṣe lágbára Ọlọ́run ọba. Ọ̀rẹ́ mi seamstress tó gbajúmọ̀ náà ni mo ń ké sí. Àmúnidára àkùkù dára fún ọ̀dọ́jọ́ alẹ́ ni ó nítojú lẹ̀ mọ́lẹ̀ láṣẹ àdáni wáyé. Ọmọ Ọlábánjí nílùú Modákẹ́kẹ́ ilé tí ìyá o. Orí èmi mo kì í lè bàbá tó bí ọlọ́mọ, mo ní òtẹ́ tí bẹ̀lẹ̀ jẹ́ ó máa gbọ́ mi. Ọmọ Modákẹ́kẹ́ o. Mẹ́bí wọn lọmọ Modákẹ́kẹ́ kò ráyè. Ìwọ lọmọ ogun tẹ̀ lúdọ̀. Ọmọ akíkanjú lójú ogun. Ọmọ arógun má máa sá. Mo lógun o jàjàjàjàjà kókó Modákẹ́kẹ́ rí. Ọmọ ogun so wá pọ̀ nílé Modákẹ́kẹ́. Ìwọ lọmọ ẹyẹ àkọ́tí ń fọhùn bí ènìyàn. Ìwọ lọmọ ògbàgbà tí ń gbàrà lé tí ń gbàrà ọ̀nà. Ọmọ àtọ́fìjà gbòde lọ́pọ̀ kí lè bàbá tó bí ọlọ́mọ. Bí ìjà ọba wá sí mọ́, wọ́n ní kọ́ lọ tẹ̀lú Ìdákẹ́kẹ́ dọ̀. Wọ́n wá wọ bàbá ẹni tó máa wá tọ̀ mí ó jàre. Ọmọ Modákẹ́kẹ́ kan ra ẹ̀, mo ní ọmọ ọ̀dá gànjọ̀gànjọ̀ ọdún rẹ̀ lóde. Bí Mádé Sálága o. Àyà Adékúnlé orí jẹ́ túbọ̀ délé ọkọ tó fẹ́ ọláyà. Àyà ẹ̀gbá mọ̀lì ṣàbí o. Àyà ẹ̀gbá mọ̀lì ṣàbí ọmọ agbóngbàkàlà. Ọkọ rẹ̀ lọmọ erin jogún ọlá. Ọmọ àrídìí ògo lójú ogun. Ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé. Jọgbẹ̀rú má jọgbẹ̀kọ torẹ́rú ní sinmi. Ẹ̀kọ́ kì í sì nìyàn. Ẹ̀gbá ló ní báyìí sí o. Àwọn lọ́ni bá wà níta wọn nílé ọkọ tó fẹ́ láya. Bẹ́ẹ̀ ni kan bá ní báyìí sí. Èkejì á sì máa ní báwa náà ni. Abímbọ́lá Ọ̀ṣọ́dún òní náà ó tún ṣe mí sí i nínú owó nínú ọmọ àlàáfíà òun àìkú balẹ̀ ọ̀rọ̀ gbogbo tí wọ́n ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún. Ibi ò ní bá ọ ojú rẹ̀ ò ní rí bí gbogbo ohun tó fà láfíà kójọ. Ò ní kó wọ́n ta tẹkùntẹkùn. Kò sí bó ti wù kó pẹ́ láyé tó. Ò ní mọ sáré àwọn ọmọ láṣẹ àdáni wáyé. Ọkọ ò ní kú mọ́ lórí. Ìwọ fúnra rẹ̀ ò ní fàìsàn ló gbà. Àjíǹde ara yóò túbọ̀ máa jẹ́ fún ọ. Iṣẹ́ rẹ̀ ò ní di iṣẹ́ o. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe rẹ̀ ṣe. Gbogbo àdáwọ́lé rẹ̀ yóò túbọ̀ máa yọrí sí rere. Ìwòyà mọ́dún àníkún owó àníkún ọlá àníkún ohun rere. Abímbọ́lá o ẹni ọlá ni ọ́. Ò ní fọlá pìtàn láṣẹ Lédùmarè. Ọlá rẹ̀ ò ní jájò rẹ̀ yín lágbára Ọlọ́run ọba. Yóò máa lé sí ni yóò máa lé sí ni. Òkè lẹ́yẹ ń fọhùn. Òkè láti máa